so ìgbà tí mo phone wọn Dansuki ní ADC Babangida wọ́n yà fún mi ní appointment within 2 days pé kí wọ́n bá wọn ní Abuja. Okay. VIP lunch ní Abuja. So ìjọ yẹn amẹ́ta nìkan la wà nínú yàrá yẹn Babangida Aikomu tó jẹ́ igbákejì àti mi. So ìgbà tí mo wọlé Babangida bí mi pé Professor, what have you come to see us for? Kí lẹ fẹ́? Mo ní mo mú message wá látọ̀dọ̀ kejì yín president Benin Republic. Ó dé fi yẹn lẹ̀. That's Kereku àbí? No. Okay. That's the Soglo. Professor okay. Soglo. Okay. So Babangida ní kí n fi yẹn lẹ̀ pé èmi gangan kí ni mo fẹ́? Kí ni kóhun fún mi? Mo ní mo fẹ́ kọ́kọ́ sá. Ó ní no. Láti a fẹ́ràn èèyàn tá a fẹ́ ni a fẹ́ kó súnmọ́ wa. Kí ni ká fún ẹ? Ní mi ò fẹ́ kọ́kọ́ sá. So pé Aikomo pé maybe this man is shy. Pé ojú ti ẹni kí ni ká fún? Bóyá oil well. Ó ní no mi ò fẹ́ kọ́kọ́. So wà tó ṣe dé ó bẹ̀rẹ̀ sí bínú ó bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ mi. Then ó bẹ̀rẹ̀ sí bú mi. So wá lé mi kúrò nínú. Babangida ń bú yín? Yes, because mi ò gba. Àwọn fast on. Àwọn fa. That's the third time tó ń offer mi nǹkan tí mi ò wọ́n ti rányàn sí mi tẹ́lẹ̀ mi ò gbà. So pé mi ò rí sí ìjọba wọn. So bí n ṣe mo bẹ̀rù because kò pẹ́ tí wọ́n pa Délé Gíwá. Okay. So mo lucky pé wọ́n ṣe kọ́kọ́ sí wọn kàn lé mi. So wọ́n á wọ ọkọ̀ láti airport yẹn ní Abuja. We hire a taxi straight to Benin Republic. Ibẹ̀ ni mo ń ṣiṣẹ́ ń gbà yẹn. Mi ò tiẹ̀ padà lọ sí hòtẹ́ẹ̀lì lọ mú àwọn aṣọ ọkọ̀. Ẹ fi lẹ̀ síbẹ̀? Ẹ fa àwọn aṣọ lẹ̀ síbẹ̀? Mo fi Ẹ bẹ̀rù? Mi ò ní bẹ̀rù but jagunjagun ni mí. Tradition ogun ni mí pé there's a time to retreat, there's a time to go forward. So títí Babangida ti fi kúrò níjọba mi padà wá sí Nàìjíríà. Àwọn schools wo lẹ lọ? Mo kọ́ lọ school ní Aba. Primary school? Primary school. Ṣé Aba náà bí yín sí? Aba, and mo sọ Igbo, mo sọ èdè Igbo kí n tó sọ èdè Yorùbá. Okay. Pé àwọn òbí mi are wonderful people. Tí bá délé wa, ẹ kàn rí bóyá 5 or 6 children. Ẹni mọ ẹni tó jẹ́ ọmọ wọn gangan, ọmọ driver wọn, ọmọ tó ń kún. Wọ́n kó everybody mọ́ra. Okay. So bá ṣe ń ṣeré pọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. So èdè Igbo ni kọ́kọ́ gbọ́. Mo sọ Igbo ju Yorùbá lọ. So lẹ́yìn Igbo yẹn, wà ń gbọ́ pidgin English. Okay. And then lẹ́yìn yẹn ni wà kọ́ Yorùbá. Okay. So mo ní àwọn èèyàn wá láti yọ̀ǹda mi díẹ̀ tó pé Yorùbá mi ò fi bẹ́ẹ̀. Ó wà okay. Ó wà okay, ẹ ṣé. So primary school wọlé lọ? So Christ the King School ní Aba, Roman Catholic. Okay. Màmá mi jẹ́ Roman Catholic gidi. Okay. Then láti bẹ̀ mo wá sí King's College lẹ́kọ̀ọ́. Now nǹkan kan ṣẹlẹ̀ ni pé unfortunately bàbá mi ṣaláìsí ìgbà tí ọmọ ọdún 12 ni kò mí gbà yẹn. 12 years, but Nigeria was civilized by that time. So ìgbà tó ń gbọ́ ní King's College pé bàbá mi ṣe aláìsí wọ́n fún mi scholarship tó fi parí secondary school. Lẹ́yìn yẹn mo tún ní scholarship láti lọ sí overseas. Okay. Scholarship tó kọ́kọ́ bọ́ sí lọ́wọ́ láti mú mi lọ sí Dakar ní Senegal. But ìgbà tí ń ṣe ọdún kan ní Senegal, wọ́n rí pé ó bẹ́tà fún mi láti lọ sí France gangan. Èdè French literature ni mo study gbà yẹn. Okay. So mo ti save owó nínú scholarship mi. Wọ́n á wọ ọkọ̀ omi láti Dakar sí ilẹ̀ Faransé, Marseille. Mo ti apply fún university ní France. University de Caen ní Normandie,
side ibi ìyà jẹ mí tó pé I was only 16.5 years, you know. 16.5 years. Yes. But in France. But in France. Mommy wà lábá. Yeah. Well, no. Wọ́n padà sẹ́kọ̀ọ́ because around that time or shortly Ojukwu ní kí àwọn non-Easterner kan kúrò. Because àwọn òbí mi mú Aba gẹ́gẹ́ bí ilé gọ̀gọ̀. In fact, bàbá mi sọ nínú wíìlẹ̀ pé tó ń bá ṣaláìsí kó má gbé òkú lọ síbi kankan mọ́ pé Aba lòun ti make owó tó ń fi kọ́lé tó ń fi ra mọ́tò so kọ́ síwú sí Aba so Aba ló yìí wà. Màmá mi sọ pé Aba ní ilé wọn because màmá mi is descendant of Brazilian returnee. Maiden name wọn ní Da Costa. Àgbélé wa wà ní ibi Gbóṣèré ń bẹ̀. So bí ṣe dé France yẹn kò sí ìrànlọ́wọ́ tí màmá mi lè fún mi because it's also struggling. Difficult for so mo wá ṣiṣẹ́ lébra ní France láti rówó but fortunately after some months we to get scholarship and we parí university in France. So lẹ́yìn yẹn mo wá to study cinema. Year wo lẹ parí university? Mo bẹ̀rẹ̀ ní 1962 so mo parí ní nǹkan bí 1966. 66, okay. No, 65 or 60, around that time. Okay. But we were in Dawa, so I'm not good at dates. Okay. So kilo prompting yín láti wá padà study cinema? Well, ìgbà yẹn ìgbà tí wọ́n kékeré nǹkan méjì ló impact mi. Ibi tá à ń gbé lábá St. Michael's Road 47 St. Michael's Road hotel kan wà nítòsí called Travelers Lodge. So wọ́n ní musical group tó ń pè ní Atomic 8. Okay. So every Friday, Saturday ló máa ń play. So ìgbà tí wọ́n ní kékeré gangan mi ò ní sùn. Wọ́n wá listen to music. Wọ́n wá jó nínú yàrá. Wọ́n play high life, wọ́n play foxtrot, wọ́n play cha-cha-cha kankan bẹ́yẹn. So when mo ti ní interest in music, then lẹ́yìn yẹn àwọn cinema wọ́n show film irú Undersea Kingdom, Tarzan kankan bẹ́yẹn and Sandals of the River. Generation yóò bọ̀ but àwọn àjòkò sí open air cinema yẹn. Then wọ́n máa sọ fúnra wọn pé èwo léyìí o wọ́n máa kú sí kí ó lè máa ṣe kíni. It's a wonderful experience. British movies no one be? From all over the world, including Indian, okay. You know, science fiction, in Sandals of the River with Orlando Martins. Okay. You know, but the main actor was Paul Robeson. Okay. I want correct on. Ayoko. So that's why what the interest, but in the France, well, I think Paris first degree me. Oh, just pé university mo lọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ opportunity láti wá wo film from every part of the world. Okay. Wọ́n ní cultural setup bẹ́ẹ̀. Kì í ṣe bí ìsìn ní Nigeria. There was a very great interest in culture. You know, àwọn aṣíwájú ìlú yẹn wọ́n create opportunity for àwọn young people láti máa wo film, láti máa lọ sí theatre. So ìwé nìkan kọ́ là ń kọ́. A máa ń lọ wo fíìmù kankan. So ibẹ̀ ni mo ti develop interest gan pa cinema because wọ́n á rí àwọn fíìmù classical film láti Japan, láti America, láti Britain. So ìgbà tí mo parí first degree mi mo wá apply sí Nigeria sí ìjọba Nigeria pé kó shift scholarship mi because scholarship tí mo get here is through Nigerian government to the French government. Okay. So mi ò kàn lè shift bẹ́yẹn. Now ìgbà yẹn àwọn civil servant wa tó bá lọ sí conference kankan wọ́n lọ kiri láti bá wá obìnrin àbí kó bá ṣe shopping, you know, very serious people.
so and very modest. So permanent secretary Federal Ministry of Information by ẹnìkan tí mi lè gbàgbé láyé Alhaji dúró síbi ẹtì. So ìgbà tí wọ́n sọ fún pé student kan fẹ́ rí wọ́n ní fún mi. Ẹ máa bọ̀ kò dàbí ìsìn tó yẹ pé èèyàn ṣe lè súnmọ́ bí sí. Protocol ti pọ̀ lóṣì. So ìgbà tí ń lọ so tí mo ṣàlàyé pé kò báyìí ni mo fẹ́ change ó ní are you sure? Mo dey approve. Ó kọ̀wé sí so bẹ́ẹ̀ ni mo sì lọ sí film study. Okay. But I believe that I wasted time there because the best way béèyàn ṣe máa kọ́ cinema gangan ni pé kéèyàn ṣe apprentice lábẹ́ àwọn tó ti ń ṣe. Not going to school. Not going to school. Then or now. Both then and now. Because bí ẹni pé èèyàn fẹ́ kọ́ iṣẹ́ goldsmith àbí nǹkan bẹ́ẹ̀ and n tó mọ iṣẹ́ goldsmith láti inú ìwé mọ akọ́yàn kò lè bọ́ sí. But ó ti ní àwọn tó ń ṣe cinema ń gbà yẹn ní France tẹ́lẹ̀ lọ́lá látara wọn. But mi ò ṣe yẹn mo lọ sí film school which is I think mistake mi ò mọ̀. Ṣé àwọn tó kọ́ yín ní film school ń gbà yẹn àwọn ò ní practical. No, they are academic. Okay. Academic. But ìgbà tí n padà sí Nàìjíríà tí mo bẹ̀rẹ̀ sí ṣe film mi ò ní anybody tó lè ṣiṣẹ́ kámẹ́rà kankan. Kò sí cinema kankan ní Nàìjíríà. Kò sí àwọn professional cinema. Then kò sí Nàìjíríà ò tí produce any cinema gbà yẹn. No, èmi ní kọ́kọ́ ṣe film ní Nàìjíríà. Ẹ̀yin lẹ́yìn kọ́kọ́ ṣe film. Yes. Ní Nàìjíríà. Yes, because ìgbà tí mo padà wá sí Nàìjíríà. Yíyá ò lè dé padà sí Nàìjíríà. Was that? You wait immediately after the Civil War. 1971, 70. That is it. Okay. At that time. So, mo ṣiṣẹ́ diplomat. Okay. Àwọn Federal Ministry of Information rán mi lọ represent Nigeria ní Nigerian Embassy ní Paris. So èmi ní number 3 ní embassy wa. Our face propaganda Biafra. So what mo ṣe dáadáa ní permanent secretary Ministry of Information gbà yẹn Alhaji Ahmed Joda wọ́n ti ṣàlàyé sínsìn wà pè padà sí kò fẹ́ appoint mi sí director of culture fún gbogbo Nigeria. But àwọn civil service commission wọ́n sọ pé ẹ ṣe lè promote ẹnìkan for 3 steps at the same time. So ọ̀rọ̀ yẹn ń fà díẹ̀. Mi wá mọ̀ bí Professor Ezekiel Oluwasami tó jẹ́ vice chancellor University of Ife gbà yẹn wá gbọ́n pa mi tó ránṣẹ́ pè mí pé mo fẹ́ kí wá join wọn ní University of Ife tó jí Awólọ́wọ̀ University pé òun create Institute for African Studies tó òun fẹ́ kó jẹ́ the leading one pé òun ló máa jẹ́ the best ní gbogbo Africa. So ó ní mi ò fẹ́ kó máa teach ó wá bí láti wá máa kọ́ àwọn ó wá bí láti research ó fẹ́ kó bá kọ́ kí wọ́n gọ́gọ́ kó wá lọ kí kó mọ̀ nípa ìbílẹ̀ wa kó mọ̀ nípa ilé wọn. So ibẹ̀ ni mo ti develop interest historical research mọ̀ ibẹ̀ ni so mo àwọn kọ́bí àwọn belief wa àwa ọmọ Odùduwà kọ̀ọ̀kan bẹ́yẹn ibẹ̀ ni mo ti jìn mo lọ jìnnú ẹ̀ so mo ti kọ ìwé méjì nípa African religion ìkan nípa Ṣàngó ìkan nípa Ibinu Kwabi ní Arochukwu tó pé àwọn ìbò tó wá bí àwọn belief wa ò yé wọn rárá the more so ni pé àwọn tó ń try láti sọ pa àṣà ìbílẹ̀ wa kò yé àwọn Bishop Crowder wọ́n wọ́n láti Sierra Leone kò tiẹ̀ gbọ́ Yorùbá dáadáa
so ló fún ọ ní very àwọn Bishop Crowther gbọ́ Yorùbá dáadáa. kò gbọ́ Yorùbá dáadáa tó pé ọmọ kékeré ló jẹ́ ìgbà tó Wọ́n sì lọ. so láti Sierra Leone wá join àwọn missionary ló padà sí Nàìjíríà. Báwo lẹ́yìn tí ó gbọ́ Yorùbá dáadáa ṣe wá tú Bible sí Yorùbá? no lẹ́yìn tó fi padà wá sí Nàìjíríà ló wá ń kọ́ Yorùbá. Now ó wá fún ní lot of false information àwọn Gẹ̀ẹ́sì àwọn òyìnbó ó sọ wọn pé for instance ó sọ wọn pé èṣù is a devil. That's ridiculous. Èṣù ń ṣe òṣèlè èṣù la kọ́kọ́ ń bọ̀ ká tó bọ àwọn òrìṣà míì and then kan tí ó yẹ wọn ni pé a gbà ń pé Olódùmarè Ọlọ́run ọba ni Ọlọ́run. Ẹ̀wọ̀n sọ wọn pé we are devil worshipper and but the reason tó fi yé òun ni pé àwa belief wa ni pé Ọlọ́run jẹ́ nǹkan pàtàkì kì í ṣèyàn pàtàkì tó bo gbogbo ayé gbogbo experience so a lè worship Ọlọ́run direct ó ti tóbi jù kan ńlá so àwa máa bẹ àwọn òrìṣà kó mú àdúrà wa lọ sí ọ̀dọ̀ Olódùmarè. The same thing ni Roman Catholic àti kìíní now because àwọn náà Saint Peter Saint Isaac kankan bẹ́ẹ̀ yẹn ló ń gbà láti Mary láti gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run ọba. Gbàṣẹ́ àwọn òrìṣà yẹn èèyàn ni wọ́n tẹ́lẹ̀ kan tó dòrìṣà ni. Ìmí for instance Ṣàngó Ọbàtálá. Èèyàn ni gbogbo wọn tẹ́lẹ̀. Yes. Wọ́n transcend so. That's right. For instance now báwo ni àwa ọmọ Odùduwà ṣe jẹ́ ọmọ Odùduwà? Nǹkan tá a rí ni pé a kọ́kọ́ ń gbé ilẹ̀ bíi Saudi Arabia ibi Yemeni kọ́kọ́ bẹ́ẹ̀ àwa èèyàn dúdú láwa ń bẹ̀ tẹ́lẹ̀ àwọn Arab late comer ń bẹ̀ so ìgbà tó yá ni àwọn Arab gbógun wá pé àwọn fẹ́ convert wá sí Mùsùlùmá and fẹ́ jọ̀gbọ̀ so àwa ọmọ Odùduwà and they are kúrò fún yín so at that time ẹni tó ṣe aṣíwájú wọn láti wá sí ilẹ̀ West Africa Lamurudu so lẹ́yìn wọn tí òun ṣaláìsí lójú ọ̀nà ní Odùduwà take over Odùduwà ló wá kó àwọn èèyàn wá dé Ilé Ifẹ̀ now ìgbà tó ń débẹ̀ wọ́n bá Ọbàtálá lórí oyè but the same wọ́n jẹ́ family kan náà àwọn Ọbàtálá ti kọ́kọ́ wá láti Egypt ni wá àwọn la kọ́ gbogbo pyramid yẹn ní Sudan àti Egypt àwọn èèyàn dúdú la kọ́ pyramid àwọn Arab mọ̀ kọ́kọ́ pẹ́ rárá so àwa láti nǹkan ló ń pè Nubia Kush àti Sheba gbogbo yẹn wà ní sáàdì bíi Sudan sí so ìgbà tó máa dé Ilé Ifẹ̀ ó bá Ọbàtálá àti àwọn tó síwájú wọn débẹ̀ wọn jà because wọ́n recognize àwọn pé nǹkan kan náà ni wọ́n wá láti Egypt so Ọbàtálá wá fún Odùduwà láyè láti jẹ́ ọba gbogbo wọn so Ọbàtálá ní ìkejì ẹ̀ so ìgbà tó yá wọ́n ní Odùduwà di náà sọ wọn pé òun ní ọba but ó transform sí òrìṣà so tẹ́ bá dé Ilé Ifẹ̀ sí ohun tó ń bọ̀ gangan bí ancestor wa ní Odùduwà but igbákejì ẹ̀ ní Ọbàtálá cult Ọbàtálá is very serious pé white máa ń wọ̀ nǹkan funfun lọ́ fi ń bọ òrìṣà yẹn now bá a ṣe wá yẹn a tún ní another story nípa bá a ṣe bí Olódùmarè ṣe create gbogbo ayé
ṣé kí n sọ story yẹn? Yes, sir. Now wọ́n ní at the very beginning nígbà láéláéláé kò sílẹ̀ ní ayé omi nìkan ló wà níbí. So wọ́n ní Odùduwà wo ibẹ̀ láti òkè pé ó yẹ kí ilẹ̀ wà níbí, ó yẹ kí àwọn èèyàn máa gbé bí. So wá rán ẹnìkan Ọbàtálá pé kó mú nǹkan mẹ́ta dání. Agẹmọ òrìṣà, agẹmọ yẹn òrìṣà ni. So ó kọ́kọ́ máa sprinkle ilẹ̀ sórí omi. Then àkùkọ máa scatter ilẹ̀. Then agẹmọ máa test sí bí agẹmọ ṣe rìn títí dè nìyẹn. Agẹmọ òrìṣà àtúnbọ̀. So Ọbàtálá lọ, but ìgbà tó wà lọ́nà ó rẹ̀, ó wá mu ẹmu, ó sùn. Ṣùgbọ́n tí Olódùmarè tún wò pé ìránṣẹ́ mi kò jíṣẹ́, wá pé Odùduwà lọ mú àwọn kìíní yẹn lọ jíṣẹ́. So Odùduwà bá Ọbàtálá ibi tó ń sùn, ó mú àkùkọ adìẹ, ó mú bag of soil, ó dẹ̀ mú agẹmọ dání, ó wá sílẹ̀. So wá scatter ilẹ̀ yẹn sórí omi. Pàtó ṣe tán ní àkùkọ adìẹ scatter then agẹmọ òrìṣà test by. So wà tó ń pè dá ní Odùduwà wá gúnlẹ̀. So Odùduwà is a hermaphrodite, tàbí ọkùnrin ní àti obìnrin pọ̀ ní Odùduwà. So òun ló bí gbogbo wa. So láti Odùduwà yẹn ni àwọn ọba ti jáde ní. So that's the second story. It's part of the same story because ó ní bá ṣe ń yí wa, because àti bá ka Bíbélì náà ẹ̀rí pé there are different versions of the same thing. So ibẹ̀ náà mò ń bọ̀ pé the story of man's creation, Adam and Eve, kì í ṣe tiwa. kò ṣe tiwa. No, So àwa ní tiwa. Àwa ní tiwa ní pé Ọlọ́run bá ó rán Odùduwà, Ọbàtálá àti Odùduwà wá sí ayé láti create. Tiwa nìyẹn. Tiwa nìyẹn. Ti Adam and Eve yẹn kò ṣe tiwa. Kò kọ̀ wá rárá. But now Ìbò ni Garden of Eden yẹn wà. ẹ̀sìn ti jẹ́ ká accept it because òun ni most people lò. No. Ìgbà tí àwọn òyìnbó máa wá pẹ̀lú àdáni, pẹ̀lú ìbọn, wọ́n gbé Bíbélì dání lọ́wọ́ kan pé either you take this religion or you are finished. So à ń bẹ̀rù wọn gbà yẹn because àmọ́ ibi tó ti wá èèyàn funfun bẹ́ẹ̀ yẹn, àmọ́ ibi tó ń gbé, wọ́n wà lórí omi, ìlú ṣe lè wà lórí omi. So and then wọ́n lè yìnbọn láti bí 500 years away, 1 mile pàápàá èèyàn kú. So àwọn èèyàn wà kò yé wa, à ń bẹ̀rù wọn, ìkejì òrìṣà la máa ń pè wọn. Now ìgbà tó yá, wọ́n á ń kó àwọn èèyàn wa lọ sí ìlú wọn láti lọ ṣiṣẹ́ ẹrú free of charge. Àwọn la kọ́ Amẹ́ríkà, àwọn la kọ́ Brazil, àwọn la gbogbo ẹ̀, àwọn la ṣe free of charge. Tí wọ́n bá fẹ́ mọ̀ pẹ̀, àwọn èèyàn wa tó kó lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n mú kankan dání. Ẹrú ni wọ́n. So tó wá kó wọn sí inú ọkọ̀ yẹn, from time to time wọ́n á kó wọn jáde sórí síta pé jójó ìyàkáwò, wọ́n á máa lù láti fún wọn ní exercise kó bá lọ dákú, kó bá lọ kú. So ọ̀pọ̀lọpọ̀ ọdún wọ́n máa kú, but àwọn èyí tó dé Amẹ́ríkà àti Brazil, Cuba nǹkan. Genius wa, àwọn èèyàn Africa are extraordinary because àwọn bàbá wa tó kó lọ bí ẹrú, wọn mú kankan dání, but láti
láti genius ni mo pè mí ò mọ̀ láti àwọn tí wọ́n jẹ́ àkàndá èèyàn tó ní ọpọlọ tó yàtọ̀. so wọ́n á recreate àwọn music wọn àwọn religion wọn so tó bá dé America nsìn tó bá dé Brazil tó bá dé Jamaica kankan gbogbo music tó ń ṣe ń bẹ̀ àti Africa ló ti wá alágbé débẹ̀ calypso cha-cha-cha jazz àwọn ará gbàtẹ́ máa débí mo ń play music kan salsa then wọ́n á play ibi tí wọ́n ṣàlàyé pé Satchmo Louis Armstrong ló create jazz ní New Orleans it's true Louis Armstrong gangan ló gbé jazz wáyé it's a black music now ìgbà tí mo wà ní secondary school Louis Armstrong wá sí Nigeria it was extraordinary wonderful because èèyàn gbogbo yẹn say late 1950s early 60s èèyàn dúdú méjì nìkan là ń gbórúkọ wọn ìkan Joe Louis world champion ní boxing the other one is Louis Armstrong so ìgbà tó sọ pé Louis Armstrong máa wá sí Nigeria àwọn US government to help their propaganda wọ́n mú wá sí Nigeria láàjọ tí Louis Armstrong máa dé sí Nigeria over 1 million people ló jáde láti lọ wò láti so à ń wo látọ̀kan àgbọ̀n òtò. ṣé iná wà mẹ́jọ ẹ̀. yes mo wà sí but à ń wo látọ̀kan it's a wonderful location bí ẹni pé wọ́n ṣe funeral Khomeini ní Iran èèyàn máa pọ̀ bẹ́ẹ̀ yẹn náà nǹkan tá à ń rí ni pé wọ́n ń play trumpet pẹ̀lú ọwọ́ kan ó ní white handkerchief lọ́wọ́ kejì so ibẹ̀ ni high life ti bẹ̀rẹ̀ because gbogbo àwọn band leader tó jáde dé Nàìjíríà ìbájẹ́ Ọláyà ìbájẹ́ Zilonya ìbájẹ́ E.T. Mensah ní gbogbo wọn máa rí pé wọ́n play trumpet pẹ̀lú ọwọ́ kan wọ́n pẹ̀lú handkerchief lọ́wọ́ kejì. All right, so ẹ jẹ́ ká continue lórí ìrìn àjò tá à ń bá bọ̀ ẹ wà nífẹ̀ẹ́ for long. For 2 years. 2 years. Then láti Ilé-Ifẹ̀ yẹn wọ́n á get appointment láti lọ head lọ create audiovisual division ní Nigeria Museum lẹ́kọ̀ọ́. Mo ní wonderful plan níbẹ̀ àwọn plan tí mo ní níbẹ̀ about 15 or 20 years later láwọn museum ní Europe àti America bẹ̀rẹ̀ sí copy àwọn idea tí mo ní nígbà yẹn. Unfortunately ẹni tó jẹ́ ọ̀gá mi ń bẹ̀ ó fẹ́ lò mí láti ṣe tí ó bọ́ sí ó ní òun làwọn láti lọ appoint àwọn kí wọ́n ti pè àwọn contractor láti ra àwọn equipment tí ìjọba approve pé kí n rà fún iṣẹ́ mi. I can't do that. Mò ń pa iṣẹ́ mi. You are a museum director general. I'm specialized in film. In audiovisual. Yeah. Ó insist pé òun ní aṣíwájú gbogbo museum òun lọ láti àpò ẹ̀rẹ̀ ṣe. Ẹ wá kúrò mẹ́. So mo á resign. Okay. But mi ò níṣẹ́ mi. Àwọn ìyàwó mi ò tí ì ríṣẹ́ ní university. Ọmọ mi wà ní kékeré mi ò nílé. It took a great deal of courage pé mo resign. But ẹnìkan ó tún ṣe bàbá fún mi. Alhaji MD Yusuf. Ó ní head of police ńgbà yẹn. Wọ́n á fún wa nílé ní ẹgbẹ́ Grace College. Ìgbẹ́ la gbé free of charge for 2 years kí n tó lè dá iṣẹ́ tèmi lẹ̀. Alhaji MD Yusuf yẹn èèyàn gidi. So bẹ́ẹ̀ ni ṣe bẹ̀rẹ̀ tèmi ní lẹ́kọ̀ọ́. Gbàtẹ́ dá iṣẹ́ tí yín lẹ̀ ẹgbẹ́ ilẹ̀ wá bẹ̀rẹ̀ filmmaking àbí. láti sì bẹ̀rẹ̀ ń ṣe Àjàní Ògún. Àjàní Ògún lẹ kọ́kọ́ ṣe. No, èyí kọ́kọ́ ṣe ní Amadi fíìmù Igbo. Lẹ kọ́kọ́ ṣe. Not even Àjàní. Not even Àjàní Ògún. So does that mean that Amadi, Amadi. the first film in Nigeria?
yes, first film in Nigeria, but what I said, it is too. No, Alpha. Mo kọ́kọ́ ṣe Alpha is a film tí mo ṣe ní Paris. Okay. Pẹ̀lú àwọn black actors bíi Jimmy Solanke pẹ̀lú Lindsay Barrett kankan. It's a story about pé ẹnìkan láti Africa ti gbé ìlú òyìnbó pé wọ́n á fẹ́ padà sí Nigeria nǹkan kan bẹ́ẹ̀ yẹn. But mo wá rí pé bàtà bẹ̀rẹ̀ sí show film yẹn ní J.K. Randall Hall àwọn èèyàn wá. Wọ́n wá. Kí ló dé tán wá? Ó ti wà too abstract, kò ní action, kò ní. Okay. And then mi ò mọṣẹ́ yẹn dáadáa nígbà yẹn. Okay. So ìgbà tí mo ro títí. Kí ni àwọn errors tó ní tẹ́ ẹ discover? Technically it was very weak, sound ò dá. Okay. Then camera work ò dá, tó pé ẹ tí mo gbà sí iṣẹ́ camera work ó disappoint wa. Kò wá sí location. No. Nigeria kọ́lá láti Federal Film Unit. Okay. But lójijì kò wá. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. So mi ló kàn gbé kámẹ́rà mi ò mọ nǹkan kan fún camera work. Mo bẹ̀ sí yà fúnra mi but kò dá. Okay, so lẹ́yìn yẹn la wá ṣe Amadi yẹn. Ta ni producer Amadi yẹn? Èmi ni. Ta ni executive producer? Èmi ni mo kàn gádà owó díẹ̀. I lọ shoot ní side Owerri. Very interesting experience. But again, it's not successful. Okay. Pé àwọn èèyàn like it. Well, and èdè Igbo la fi ṣe. Okay. And Èkó la wá show film yẹn. Okay. Kò lè bọ́ sí. So ìtẹ́wá ṣe next ni Ajani Ogun. Ajani Ogun. Then mo wá sí ọ̀gbẹ́ni kan tó jẹ́ akíkanjú èèyàn ńlá mi ò lè gbàgbé láéláé Dúró Ládìpọ̀ ló wá di ọ̀rẹ́ mi. Okay. So ìgbàdá sọ̀rọ̀ lọ wá rí pé àwọn èèyàn like àwọn travelling theatre Yorùbá èdè Yorùbá pé anywhere tó bá lọ they are already star. So wọ́n sọ pé ká wá ṣe fíìmù tó bá copy style wọn pẹ̀lú ijó pẹ̀lú orin. Tí ò sínú Amadi àti Alpha yẹn tẹ́lẹ̀. Kò sí. Okay. Àwọn méjì yẹn ó copy western style. Yes. But eléyìí yẹn copy àwọn travelling theatre. Okay. Kì í ṣe pé mo copy wọn but mo take strategy wọn, okay. technique wọn. And Dúró Ládìpọ̀ help me púpọ̀. Okay. But lo Dúró Ládìpọ̀ nínú Ajani Ogun. Wọ́n náà Ajani Ogun. Ṣé òótọ́ ni pé Dúró Ládìpọ̀ ló ní kẹ́ lọ lo Adelove nínú Ajani Ogun? Yes. Òun ló identify Adelove. Dúró Ládìpọ̀ ló nominate Adelove. Yes, because òun ló mọ àwọn tó wà nínú kìíní, òun ló nominate. Then àwa get lady kan Mọ̀pẹ́ kí ó jẹ́ teacher. Okay. Iṣẹ́ teacher ló ń ṣe. So bẹ́ẹ̀ yẹn la ṣe Ajani Ogun. Now Ajani Ogun yẹn, it was so successful. In fact, just àwọn àkọ́kọ́ show ẹ̀ ní Global Theatre ní Lẹ́kọ̀ọ́ bí ní side bí ní Tinubu Square. Èrò so pọ̀ pé èmi pàápàá mi ò lè súnmọ́ theatre yẹn, you know. Mr. Ladna tó jẹ́ manager sinimá yẹn, àwọn èrò ìbàtẹ́ agbádá ẹ̀ tó sọ̀rọ̀ ń bẹ̀ but he was happy pé òun ló ń ka owó láti the box office. Èmi I was so stupid mo kàn ń wòran láti ibi kan mi ò mọ̀ pé ọ̀rọ̀ owó ni. Ẹ̀jọ̀ mójútó owó yẹn. So bó ṣe cheat me yẹn but it was very successful. So Lẹ́kọ̀ọ́ ń bí o ní gbogbo Nàìjíríà ní Benin Republic. In fact, so many years ago mo lọ sí Kútọ̀nù. So wọ́n á ní appointment pẹ̀lú ẹni tó jẹ́ director of culture bẹ́ẹ̀. Àti ọ́fíìsì ẹ̀ ó fẹ́ sí kọrin Ajani Ogun Ajani. So film yẹn ó really break through. Fíìmù yẹn ló fún ẹ̀yin gangan lórúkọ àbí? That's right. Táwọn èèyàn fi mọ̀ Balogun but wọn ò dojú yín mọ̀. That's right. Act ń bẹ̀. No. Èmi ni mò ń direct film yẹn. So wọ́n pé kì í ṣe dandan pé ẹni tó organize film
tó ń ṣe tó sọ fún àwọn actor bó ṣe máa ṣe nǹkan kan kò ń ṣe dandan pé kí òun náà jẹ́ actor mi ò but ṣe actor ẹ̀yin lè produce. èmi náà direct. No, producer is the person who organizes financially and administratively. Ta ló ṣe yẹn? èmi náà ni ẹ̀yin lè kówó lẹ̀. èmi ni mo raise owó. ṣé owó tẹ́ ẹ fi à ń gbà. No. And Alhaji MD Yusuf to help me. So báyìí la ṣe gádà owó tá a fi ṣe. Okay, Alhaji MD Yusuf ló sponsor Ajani Ogun. kì í ṣe bó sponsor o raise owó. Wọ́n support yín. Wọ́n support me. Okay. So mi producer. But film director is like the author of a book. Okay. So the difference is pé producer yẹ bí publisher. Okay. Then there's somebody to kọ̀wé yẹn. Okay. So director ni into bí ẹni pé òun ló ní vision film yẹn. Okay. So mi ni mo direct. Then mo wá direct film fún. Lẹ́yìn mo wá direct film fún. Ìgbà yẹn Adelove Adefolayan. Olóòrè kan banker, very big businessman. Wọ́n wá láti Kwara State, wọ́n jọ wá láti Kwara State, you see. So wọ́n lọ wá kó lẹ̀ tá fi ṣe fíìmù kejì tó ń jẹ́ Ìjà Òmìnira. Okay. But Adelove ló ní ẹ̀. Kì í ṣe òun ló mówó wá, èmi ni mo direct, èmi ni mo organize. Okay. But this gentleman, tó kọ́ ẹ̀ sí, ó ní bank nǹkan àwọn kan, ọ̀rẹ́ Razak Okoya, èkejì tó bá rí ẹ̀ tí mo sọ yìí, ẹ̀ tí rí Razak Okoya, they are always together. So ló mú wá tá fi lọ shoot film yẹn ní side bí Ìlọrin. They get very successful. Okay. Funnily enough, ìgbà tí mo wà location fún Ìjà Òmìnira yẹn, wọ́n ránṣẹ́ sí mi láti kó pé àwọn kan wá láti Brazil láti wá mi. Tí ìgbà tí ń padà wá tí mo rí wọn, wọ́n ní àwọn lè finance film kí wọ́n á ṣe film ní Brazil. So wọ́n ní strategy pé ìjọba wa ti sọ pé any business tó lè rí láti cooperate láti pẹ̀lú Africa pé as long as they use Brazilian technician and Brazilian laboratory kankan ìjọba advance owó. So bẹ́ẹ̀ ni ṣe Black Goddess. Now idea Black Goddess yẹn mo sọ pé òṣìṣẹ́ ayé mọ́jà ló fún mi ní story yẹn ṣùgbọ́n mo kàn lálàá wo wẹ̀. So Black Goddess yẹn very successful film overseas. Brazil ni mo ti ṣe. Mo dé Brazil without any money, nothing. Because àwọn people yẹn tó wọ́n disappoint. Wọ́n disappoint. But mo get strategy. Mo ṣe máa raise owó. So mo ní co-producer kan. Jesse Valadan láti Magnus Films. So bẹ́ẹ̀ la ṣe Black Goddess. Ṣé Black Goddess yẹn wá before Money Power ni? Yes. Okay. Yes. Black Goddess yẹn, what I said tán, it was very successful overseas, but I ní problem pẹ̀lú ẹni tó manage National Theatre gbà yẹn. Orúkọ ẹ̀jẹ̀ Garba Aṣíwájú, ó lè ní. Ó lè ní. Ó lè ní. Garba Aṣíwájú. In fact, ìgbà yẹn, èmi Chief Ogunde, Ọláyà kankan, aláti ṣe delegation pọ̀ láti lọ bá ìjọba pé má ní kò gbà fún láti máa show Nigerian film in National Theatre. Tí pé tó bá gbé film wá láti ìlú òkè, ó máa rówó jẹ ń bẹ̀. So wọ́n láti sack it. But by that time, the harm is already done. Black Goddess will the show. Okay. Now, lẹ́yìn now, Chief Ogunde wá bá mi pé mo fẹ́ ṣe fíìmù ayé. So èmi ni mo adapt story yẹn láti bí ṣe wà ní theatre. But then ṣe so that there will be a follow-up after the first one. Ayé yẹn, very successful film. But, àwọn, I'll say, àwọn
I don't know. We should have a supernatural something. Now, the watch it a bit later. I'm not superstitious. Me believe in angel, you know, witch doctor or what or fukiri. Me believe but what did you call laying tea? Ayé yẹn jáde. Mo wà níbì kan ní Martin Street hotel kan ṣe fàájì ńbẹ̀. So argument wá dé àwọn èèyàn argue pé is it real pé òrìṣà wà nǹkan kan bẹ́ẹ̀ yẹn pé àwọn eégún àwọn ìyá tó ń fò lóru nǹkan kan bẹ́ẹ̀ yẹn jẹ́ real. So lady kan wá jáde mẹ́ o ní it is real mo rí nínú fíìmù mo rí nínú ayé mo láti máa sásá tó pé it's a joke, you know, àwọn special effect àṣe kì í ṣe pé àwọn èèyàn fò, you know, special effect no làwọn ṣe just a joke eré ni now lérè ni wà. So lẹ́yìn yẹn ni bàbá Sàlá tún bá mi pé mo fẹ́ ṣe ọ̀run mòru mo tún ṣe àwọn special effect ọ̀run mòru kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. But ẹ̀yin kọ́ lẹ direct ọ̀run mòru. Ebi ni mo direct. ẹ̀yin lẹ director. Mo tẹ̀ sẹ́ni yín ní extra díẹ̀. Bàbá Sàlá pàánù méjì pàánù méjì. Ó pè mí lẹ̀ obìnrin. Pàánù méjì wà á bí kàjá pàánù méjì. Ìbòlò ti rí ike ní pè ní pàánù ike ni. Ìbòlò ti rí owó. Mírà. Ọ̀rá. Níbòlò ti rí. Pààrọ̀. Ilé ní sọ̀rọ̀ fi ń gbàgbà. Àánú rẹ̀ ṣe mí. Tó má ṣe kejì aṣọ yìí lọ fi gbà. Ojú mi ló tútù ó ti mú ọ̀nà báyìí. Láyà aṣọ yìí lọ fi gbà pààrọ̀. Ìfẹ́ rẹ̀. Gàràwá ló kù. Gàràwá wo gbàgbà. Gàràwá wo. Mo kú o. Gàràwá wo. Ṣé gàràwá tó wà ní ìlú gbà? Gàràwá tó wà ní ìlú. Mo kú o. Gàràwá náà mi gbà pààrọ̀. Owó tí mo fi gbà owó àbígbàtà kórí ibú rẹ̀ ẹ̀rọ mi pọ̀. Àbígbàtà kórí ibú rẹ̀ ẹ̀rọ mi pọ̀. Màmá kèrè kà. Owó. Mírà. Òbúrú rẹ̀ mọ́ bẹ̀ wá. Ayé kúta rẹ̀ mọ́ bẹ̀ wá. Ọbẹ̀ òtítàn máa lọ sọ̀já. Ọbẹ̀. Òtítàn. Ọ̀rọ̀ bẹ̀ mọ́ bọ̀ sọ. Òtítàn. Mo lọ́bẹ̀ ọbẹ̀ tí wọ́n fi ń gé ìsàn. Ọbẹ̀. Ọtí ìmọ̀ nǹkan ṣe. Lẹ́yìn kúta rẹ̀ mi, èmi rẹ̀ ọtí ìmọ̀. Nígbà bàbá para mi tán lónìí ni wọ́n pa. Irú orí burúkú wo ni ẹlẹ́dàá mi o? Irú orí burúkú wo ni Ọbẹ̀ ní. ọ̀sẹ̀ dà? Ọbẹ̀. Ọ̀sẹ̀. Sọ̀rí ọbẹ̀. Nígbà mo bá pa. Ó fẹ́ kú kó dá. Èmi nìkan ni ó kù. Àwa méjèèjì la jẹ̀bi kú. Ìwọ ti fi àpò mẹ́ta gbà pààrọ̀. Èmi fi àpò méjì mo fi wòrán gẹ̀lẹ́dẹ̀. Mo bá kàn án sẹ́nu mọ́ wà. Ọ̀wálé wá bá mi. Lẹ́yìn ìkúta rẹ̀ èmi rẹ̀. Ìwọ́n fàgbọ́ mẹ́ta rẹ̀ wọ́n fi gbà pààrọ̀. Èmi fàgbọ́ mẹ́ta rẹ̀ wọ́n ti ẹ̀fọ́ ọjà mọ́ ká lọ lé. Lọ́gbà wọn ò ní kú ọ̀dọ́. Ká lọ lé. Ẹ̀wọ̀n fara mi. Máa ká lọ. Sọ́lá mẹ́rẹ́ta ni. Mọ̀ sálọ. Nígbà mo bá para mi jọ lọ́rùn. Ọ̀wọ̀ tí ìjọba ó ṣe fún ọ. Mọ̀ sálọ. Bẹ́ẹ̀ kí n sì para mi lọ́dà. Àbí bóun ni wọ́n ti wá ṣe ìrànlọ́dà àdìsá bá dé. Ojú wo ni wọ́n fi wo àdìsá? Ikú yájẹ̀ sí lọ. Kí n sọ ọkùnrin lọ́dà ẹ̀kan lọ́mọkùnrin kú. Olúwa rẹ̀ kan gbọ́bẹ̀lẹ̀ rẹ̀ lọ́wọ́. Yé! Etí mi ti bọ́. Ọ̀gá ẹ̀dá o. Atẹ́gùn rẹ̀ lásán lọ fẹ́. Ọ́ ti tó mi fa ẹ̀. Dúró àbójú ni màálù rọ́. Ọ̀gá ẹ̀dá lọ́rùn. Atẹ́gùn rẹ̀ lásán lọ fẹ́ létí ọjọ́
mi bóyá ni wọ́n lè kú fún ọlọ́bẹ̀ yìí o. Olúwa rẹ̀ bá lówó fi gíra rẹ̀ lọ́rùn. Tí ọba gé já olúwa rẹ̀ kẹrin ìrora wọ́n pọ̀ jù. Báwo mo ti lè kú kíákíá o? Ìbọn ni ìbárè wáyà. Bóyá wo gbogbo délé ńlé kí èrè tọrọ ìbá rẹ̀. Torí ìbọn lọ́dà ẹnu kó olúwa rẹ̀ ó pe sẹ́nu kó fi kíní rẹ̀ bíbí ẹsẹ̀ rẹ̀. Olúwa rẹ̀ má ti yọjẹ́ ọ̀parí olúwa rẹ̀ lẹ́ẹ̀kan so. Ẹ̀yin omi ọ̀dà ọlọ́bẹ̀ yóò nílé ṣiṣẹ́. Ọbẹ̀ ọ̀dà lọ́rùn. But Baba Sala ló mú wá. Okay. Because abẹ́ Sunny Ade ló wà tẹ́lẹ̀. Baba Sala started life as a musician. Eléré ni, but music ló fi bẹ̀rẹ̀. Now, Sunny Ade yẹn jẹ́ ìkan náà àwọn òṣìṣẹ́. For Sunny Ade níbẹ̀rẹ̀ yẹn, pákà ni àwọn tó ń bá wọn kẹ́rù nǹkan kan, ọmọ kékeré ni. So, àwọn èèyàn mọ̀ pé secretly ó ń kọ́ṣẹ́ guitar. But bí labourer ni ló ń bá wọn kó àwọn ẹrù kiri. Ọjọ́ kan, Baba Sala tó jẹ́ leader band yẹn, òun ló máa ń ta guitar. Wá gba contract fún show kan, wá sick, kò lè play. And wọ́n ti náwó yẹn. So ní Sunny Ade wá jáde pé òun mọ guitar play. Ibo ló ti wọ́n ní òun mọ guitar play. So wọ́n á test ẹ̀, òótọ́ ni òun mọ guitar play. So olówó dípò Baba Sala jọ náà. So ibi tó ti ń ṣe lọ́bẹ̀ yẹn ni àwọn kan wá rí Sunny Ade. Wọ́n fún lówó tó fi bẹ̀rẹ̀ band tiẹ̀. Wọ́n kò gbàgbé oore tí Baba Sala ṣe. So Baba Sala máa ń ròyìn fún mi pé anytime tó wà nídìí kankan, Sunny Ade máa fún. Ọmọlúwàbí ni. Baba Sala máa ń sọ fún yín. Yes, ọmọlúwàbí. So ìjọ tí wọ́n organize very big show fún Sunny Ade. That is Anthony Glow Adenuga. So wọ́n á pè Sunny Ade ẹ̀bùn ránṣọ special fún wá sílé mi. Pé oore tó ń ṣe fún Baba Sala. Baba Sala jẹ́ ọ̀rẹ́ mi and one of the people tó máa ń bá mi ṣiṣẹ́. I want to be the one to present. Mo fẹ́ kí ó jẹ́ mi tí máa sponsor àwọn aṣọ tó costume tó máa ṣe fún show yẹn. But unfortunately, Adenuga wá sọ pé green colour the colour wọ́n fẹ́. Green colour ní colour. But bẹ́ẹ̀mi àti Sunny Ade ṣe mọ́ra nìyẹn. But ẹni tó súnmọ́ mi gan nù àwọn eléré jùjú I.K. Dairo, Baba I.K. Dairo. Ẹ súnmọ́ra gan. A súnmọ́ra pàpà. Because I.K. Dairo yẹn kì í ṣe eléré láti bẹ̀rẹ̀. Baba aládùúrà ni. So wà fáwọn mú mi lọ sí ó fi church kan hàn mí ní side Surulere tó kọ́. Ó fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ṣe fíìmù kan Juju Roots tí wọ́n fi ṣàlàyé bí gbogbo Juju music ṣe bẹ̀rẹ̀. Juju Roots. Documentary ni. Documentary ni. Okay. So mo interview bí kòkòrò. Pé Juju yẹn wá láti ṣẹ̀kẹ̀rẹ̀ àti àwọn kan lẹ́kọ̀ọ́ bí wọ́n ń lo agídìgbò pẹ̀lú so ibẹ̀ ni àwọn èèyàn bíi Ambrose Campbell ti jáde àwọn. So ibi Campus Square ibi kan wà ní ibi Broad Street tó ń pè ní Palace Landing ibẹ̀ ni so wọ́n play agídìgbò yẹn. It's a mixture of traditional music and a new form of music, So ibẹ̀ ni gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀. Agídìgbò, So music yẹn ìgbà yẹn à ń pè ní kokoma. Kokoma. Now high life jáde láti mixture àwọn brass band tí àwọn òyìnbó ń kọ́ wa ní primary school pẹ̀lú Cuba music pẹ̀lú Brazilian music. Okay. So ẹni tó kọ́kọ́ ṣe high life gan ní gbogbo West Africa ní E.T. Mensah. So láti bẹ̀rẹ̀ kọ́kọ́ ṣe high life. Ṣé E.T. Mensah ṣáájú Bobby Benson? Yes. Okay. Yes. Bobby Benson, in fact, ìgbà tí mo wà ní kékeré, àwa ní Yorùbá, àwa ní ọmọ Odùduwà àti àwa Lábá, àwa ní dáàdì mi jẹ́ a very important personality. So
gbogbo àwọn ọmọ Odùduwà tó ń tọ̀ débẹ̀ tó kò sí hòtẹ́ẹ̀lì gbà yẹn ilé wa ló máa ń dé sí so mo mọ bí Bobby Benson bí Ògúndé àti mo wà kékeré wọn dé sí ilé wa Awólọ́wọ̀ pàápàá so Bobby Benson yẹn kò tó wá it was a sensation because ó fẹ́ òyìnbó Cassandra ìyá Tony Benson ẹ ló bí Tony Benson so it was a sensation pé Bobby Benson fẹ́ òyìnbó but actually mixed blood ni Cassandra wà tí ó ṣe díẹ̀ lady yẹn ó fi ní pé Bobby ò treat wọn dáadáa padà sí ìlú òyìnbó so Bobby Benson now àbúrò àbí yes ẹ̀gbọ́n T.O.S. Benson tó jẹ́ first minister of information tani T.O.S. Benson yẹn ló fẹ́ Chief Oprah Benson mo ìmùsùnmọ́ mama yẹn ti lady very nice lady so now Bobby Benson ó máa níjà pẹ̀lú ọmọ ẹ̀ Tony Benson so ìgbà tó ní pé èmi àti Tony Benson were similar in age wọ́n á pè mí pé lọ wọ́n ọ̀rẹ́ ẹ̀ pé bye you know so but Bobby Benson was extraordinary so many years ìgbà kan mo tún wà ní University of Dhaka mo close pẹ̀lú bandida kan tó jẹ́ Dexter Johnson lórúkọ ẹ̀ so ìjọ kan ìgbà tó ní pé mo dá wá sí night club yẹn Miami náà pé night club wá súnmọ́ mi ó ní má sọ fún ẹnì kankan actually Nigeria ibo ni mi láti kíni mo lè play ní Bobby Benson band ìgbà yẹn ẹni tó kọ́ṣẹ́ lábẹ́ bàbá Bobby Benson rẹ̀ pé ó lọ sí Oxford University bíi Cambridge University because Bobby Benson was so big tv tèmi sìn tó wá sọ pé èèyàn kọ́ṣẹ́ lábẹ́ Ọlá Balógun either for fame or for music ẹ mọ̀ pé ó kọ́ṣẹ́ dáadáa kọ́ṣẹ́ gan problem ta ní pẹ̀lú àwọn ní Nollywood mi ò like orúkọ yẹn because we are imitating something there's Hollywood but àwọn India ní tiwọn a sì máa pera wa ní Nollywood it's not a good idea now àwọn yẹn wọ́n wá sọ́dọ̀ wa láti wá kọ́ṣẹ́ so they're making the same mistake we made 20 years earlier and they are more interested owó ló ń wá most of them for the interest because our Africa we are storyteller but àwọn short story wọ́n kọ́ máa ṣe àwọn kìnnì kan wọ́n máa kéwé pé I will kill you now wọ́n dẹ̀ tó bá yìnbọn catch the bullet kọ́kọ́ bẹ́ẹ̀ it's rubbish now then acting one is horrible. Àwọn wo lè ń rí fásì? Àwọn Nollywood. Yes, most of their films are rubbish. But Nollywood ẹ̀yin lẹ pioneer. No, àwọn ń ṣe film. A dẹ̀ ní standard akọ́ṣẹ́ yẹn. Àwọn kan sọ rush wọnú field yìí. Wọ́n ṣe video film. So support home video. Èmi kọ́ ni mo bẹ̀rẹ̀ home video. Mo mọ̀ support ẹ̀. Ó máa dá tí àwọn èèyàn tó kọ́ṣẹ́ tó wá ṣe bíi Kẹ̀lání bíi ọ̀rẹ́ mi kan tó ó ṣe àwọn fíìmù kan pẹ̀lú kí ló kọ́ ẹ̀ sí Súlẹ̀rẹ̀ ló ń gbé kí ló kọ́ ẹ̀ sí anyway àwọn kan wà tó mọṣẹ́ ẹ̀ dáadáa fíìmù wọn dáa but ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà kíní home video ìgbà wo ni last time tẹ́ wo any of the Nigerian films? Wọ́n máa ń wà lórí YouTube. Àwọn wo lè kí pé wọ́n try pé at least nǹkan tẹ́ bẹ̀rẹ̀ ibi tó ń gbé dé nsìn. Lẹ́yìn Kèlání àti ẹni tí mo sọ̀rọ̀ orúkọ ẹ̀ sáṣì lórí sí máa rántí orúkọ ẹ̀ sí. Mi ò rí ẹnì kankan tó. Ọmọ ọ̀rẹ́ yín kọ́? Ọmọ Adelove. Ọmọ Adelove is a businessman. It's not a filmmaker. Really? Yeah, it's a businessman. In fact,
mo sọ fún it's not, shouldn't be in that field. He's a banker. I think pé òun lè make owó ní cinema, so wọ́n á ń ṣe àwọn kíní kan, but kí ni nǹkan tẹ́ rí tẹ́yẹ sọ pé he shouldn't be a filmmaker? kò mọ bó ṣe ń direct film, kò mọ bó ṣe ń edit, ó dá owó sí wọ́n ṣe bákan ṣá. Mo sọ fún face to face because mo rí ọ̀rẹ́ kan, Mr. Oni, he's a lighting technician. I close what mo ṣe lẹ́yìn tí mo ṣe Black Goddess, mo wá ṣe film kan called Cry Freedom. I was shoot ní Ghana, so Mr. Oni wọ́n gbé Yaba McNeil and close. So ìgbà tí AFOLAYAN máa dá studio lẹ́ẹ̀mí kan mi ò rántí bẹ́ẹ̀ mọ́, wọ́n á pe àwọn méjì pé káwá ṣe bàbá fún òun bẹ́ẹ̀ káwá gbàdúrà nǹkan á lọ. Ìgbà tí mo rí iṣẹ́ tó ṣe, I was not impressed. Mo wà láti support àwọn èèyàn tó ń, you see, iṣẹ́ tó ń kọ́ ni. Ṣé kò dẹ́yìn ṣe pé time ti yẹn ó ti lọ, ó ti wà kéèké pé. No. For instance now, ẹ wo music. Àwọn tó ń pera wọn ní Afrobeats, it's rubbish. Kò jọ nǹkan tí Fẹlá ṣe rárá. Àwọn Davido, àwọn Wizkid nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mi ò gbọ́ kankan ní music wọn, but àwọn èèyàn sọ wípé ìgbà tí mo bá criticize wọn ní generation wa ni, but àwọn Beyonce, àwọn Usher, I love their music. So àwọn eléyìí wọ́n ń ṣe music, wọ́n kàn máa lọ studio, wọ́n máa ṣe beat, àwọn orin tó ń kọ kò ní ìtumọ̀. Ṣé lyrics wọn lè ní problem pẹ̀lú? Kò ní lyrics, kò ní melody. For instance now, tí wọ́n bá mú music Fẹlá àbí music Ọ̀sádébé àbí music tí Ọláyà ṣe, it's a melody, o lè play any instrument, you know. Water no get enemy, you know. When trouble sleep, yanga go wake up. It's universal everywhere in the world. Fẹlá yẹn, music, I believe it will be studied for the next 200 years. Fẹlá jẹ́ the level tí àwọn Mozart, àwọn Beethoven nílò ìbò, àwọn Ravi Shankar ní India. Fẹlá yẹn, Fẹlá ò ń ṣèyàn bí òrìṣà ní Fẹlá. Ẹ close àbí? Yes. Mo lucky pé ẹni tí mo mọ̀ ní, mo wà ń bẹ̀ wà tí ó bẹ̀rẹ̀ Afrobeat. Ó lè ṣe rí pé high life ló kọ́kọ́ ń play. Ìgbà tó wà nílùú òyìnbó, wọ́n rán lọ láti lọ study medicine gẹ́gẹ́ bí àwọn ìgbọ́n ẹ̀, as professor àti bẹ́ẹ̀ kọ́. Ìgbà tó dé ìlú òyìnbó, music ló ní interest, ó bẹ̀rẹ̀ music. So wọ́n àti late Captain Wọlé Bọ́kùlọ̀, wọ́n bẹ̀rẹ̀ musical group tó pè ní KUNLE Lobitos ní London. So West Indian musician ló, you know. So ìgbà tí Fẹlá padà wá, jazz ló play. Fẹlá is a jazz musician. He's a jazz musician from beginning to end. From beginning to end? He's a jazz musician. So Afrobeat ẹ kàn wọlé ni? No. Jẹ́ kí n ṣàlẹ̀. Ìwé kan tí mo fi hàn yín, by Okay. Tí bàbá Ìdọ́níjẹ kọ. Yes, because this is the only authentic book tó máa kọ pa Fẹlá, because there's one nonsense Jewish boy to know manager Fẹlá. There's nothing like that. Mo wà ń bẹ̀, kì í ṣe wọ́n ròyìn fún mi. Benson Ìdọ́níjẹ ni manager Fẹlá. So wọ́n á jọ ń ṣiṣẹ́ ní Nigerian Broadcasting Corporation gbà yẹn. So Fẹlá ń play highlight gbà yẹn, no play jazz gbà yẹn bí 1960. Inú mo wálé fún holiday láti ìlú Èbó, so wọ́n á pàdé Fẹlá ibi tó ń play ní Yaba, Niger Palace. Gbà yẹn tí Fẹlá bá gorí stage, about 80% of the public máa kúrò. They hate his music. They hate him because kò care about wọ́n play nǹkan tó fẹ́ play bí Miles Davis nǹkan bẹ́ẹ̀. So ìgbà tó yá ni màmá Fẹlá pé Fẹlá àti Benson Ìdọ́níjẹ pé this music you are playing is good but people cannot
play high life. So ìgbà tí wọ́n á rò wọ́n rí pé mama is right. So Fẹlá bẹ̀rẹ̀ sí play high life. Bẹ̀rẹ̀ sí play high life. Then ó wá travel lọ sí America. Ìgbà tó dé America wá pàdé lady kan Sandra. So Sandra yẹn the black American ló wá introduce Fẹlá sí àwọn black American political something and so on. That's where Fẹlá became radical. Then Fẹlá wá ní àyè láti study big band arrangement. Àwọn Duke Ellington, àwọn Count Basie àti àwọn big band ló wá láti Cuba. Èmi náà bá àwọn band yẹn bíi Machito ọkọ bẹ́ẹ̀. So that is how Afrobeat started, because Afrobeat yàtọ̀ sí highlife. Mi ò ní ṣàlàyé sìn. Afrobeat yàtọ̀ sí jazz àbí? Ó yàtọ̀ sí jazz, but Fẹlá is a jazz musician. So Afrobeat yẹn ló create láti rí pé àwọn èèyàn patronize kó tó ń play. Àbí combination jazz pẹ̀lú highlife yẹn ló form Afrobeat? No, Fẹlá is a jazz musician, but ó wá rí pé tó ń bá ń play jazz àwọn èèyàn ní fẹ́ fèsì, because people are not used to jazz in Nigeria up to today. So Fẹlá wá dọ́gbọ́n ó yìí ń play àwọn solo tó wá fetí sí dáadáa, ó yìí ń play àwọn jazz solo, but arrangement yẹn yàtọ̀ sí jazz, ó yàtọ̀ sí highlife. Okay. So ìgbà yẹn wọ́n lọ bá Fẹlá dé, you know, the first shrine ó pé bí tó ń play ní shrine, because pé music is connected with spiritual something. Kó tó bẹ̀rẹ̀ show ó máa ṣe ẹbọ fún àwọn ancestor kankan bẹ́ẹ̀. Èèyàn ní Fẹlá kì í ṣe yàn. I don't know how to describe it, but àmọ̀wé ni àwọn èèyàn mọ̀ pé an intellectual, ó kàwé púpọ̀. So ìgbà yẹn ibi tó ń play ó shift láti Yaba, ibi tí ó play tẹ́lẹ̀ yẹn close to Kakadu ni ibi tó ń play highlife púpọ̀ lẹ́kọ̀ọ́. So wá shift lọ sí ibi Sabo, ibi tí taxi stand kan wà ń bẹ̀. That is another place tí you know wọ́n play nǹkan tó ń pè ní Sunday jump. Okay. Bill Friday ló kọ́kọ́ dá yẹn lẹ̀, Chief Bill Friday pẹ̀lú Joe Mensa. Joe Mensa was the idol of the youth in Lagos then, he's a vocalist. So ìgbà yẹn ọlọ́run the bad boys tó máa ń sá láti school, tó máa ń fò kiri, tó máa ń gbọ́ music kiri. Now ìgbà tí mo wá dé láti ìlú òyìnbó, and it's 1960, I don't remember now, just before the Civil War, just after the coup. I get láti mọ̀ Fẹlá tó pé a máa ń jọ pàdé ní Accra. Ìgbà yẹn tó bá fẹ́ lọ sí Accra, tó bá kúrò nílé ní nǹkan bí 6 láàárọ̀, before 12 wá ti dé Accra, because kò sí gbogbo àwọn custom tó yàn lẹ́nu kankan bẹ́ẹ̀. And so ó ní àwọn ibi tá a máa ń lọ láti lọ gbọ́ music, because there was great high life bands nígbà yẹn ní Ghana, Stargazers, Uhuru, Broadway kankan bẹ́ẹ̀, pẹ̀lú wonderful musician, you know, Stan Planche lórí guitar. So hòtẹ́ẹ̀lì kan wá lọ pé Bill Friday, Igbo ni Bill Friday yàtọ̀ tó ti gbé Ghana pẹ́, so wá form band, because àwọn hòtẹ́ẹ̀lì ló máa ń finance musical group gbà yẹn. So Chief Bill Friday pẹ̀lú Joe Mensa yẹn, it was a sensation in Lagos. But ìgbà yẹn ni Fẹlá wá wọ̀ tiẹ̀. Fẹlá kúrò ní ibi Yaba, ó lọ dá ṣáìlẹ̀ ní Akérèlé ní Surulere. So ìgbà yẹn ni music ẹ bẹ́ẹ̀ sí ìfọ̀ọ̀kan. So mo wà ń bẹ̀ gangan ìgbà tó kọ́kọ́ play àwọn nọ́mbà bíi Go Slow, bíi no Water No Get Any More, but Trouble Sleep, I can't go wake up kankan bẹ́ẹ̀ yẹn. And mo lucky pé mo visit Fẹlá ńlé níbi Ìdí-Òro bẹ́ẹ̀ tó ń pè ní Kalakuta Republic. And Fẹlá àwa tá súnmọ́ choir master làwọn ń pè,
because it's so meticulous tó bá compose orin òun ló máa gbogbo nǹkan tí instrument máa play òun ló ń decide òun ló máa kọ́ guitar pé báyìí ló máa play saxophone báyìí ni àwọn tó ń kọrin it's a conductor of a and music here was so revolutionary, so different from everything else. So àwọn fan ẹ̀ náà fi sọ ni pé wọ́n ní àbábí ẹ̀dá wọ́n ní Fẹlá jọ òrìṣà because wọ́n lè tún sọ lórúkọ pé ọmọ ìyá àjẹ́ because wọ́n believe pé lóru màmá yẹn àti Fẹlá wọ́n máa lọ sí ilẹ̀ òrìṣà láti lọ gbé music yẹn wá because wọn ò mọ̀ bó ṣe you see àwọn musician ńlá tó wà ní Africa bóyá wọ́n ṣe about 10 music ìbáàjẹ́ Ike Dairo ìbáàjẹ́ Bala Mila ìbáàjẹ́ Silonia ìbáàjẹ́ Isi Arinze ìbáàjẹ́ Ike Dairo ìbáàjẹ́ Ambrose Campbell bóyá wọ́n lè compose bí orin mẹ́wàá but Fẹlá over 200 everyone different everyone extraordinary yẹni àwọn tó admire fi sọ pé àbàmì ẹ̀dá and ìgbà tí Fẹlá máa ṣe aláìsí wọ́n sin kankan but Fẹlá kọ́ yẹn Fẹlá ò lè kú Fẹlá ò kú but ó bá gùn tí n kì í ṣàlàyé sí. All right. Olabisi Ajala, in the course of film production, Chemora. No, kì í ṣe film producer. Ìgbà tó wá, in fact, mo wà ní King's College nípa yẹn, ó tiẹ̀ jẹ́ ìkan náà teacher wa. He's an adventurer. He's somebody. Ajala travel all over the world. He's not a filmmaker. Ẹ mọ̀ wọn kì í ṣe filmmaker. Bàṣẹ kò wọ́n feature wọ́n ṣe sí nǹkan nínú film kan tí mo wò tó jẹ́ foreign movie. Ọmọ ṣe ń béèrè pé in the course of gbàtẹ́yìn ṣe film fáwọn èèyàn. No, I say the same generation. Okay. And I can admire. Okay. That's more. Okay. Now, ti sọ̀rọ̀ dé bí Money Power. Money Power, the film tí mo ṣe gbẹ̀yìn. It's about political corruption in Nigeria. It's a story. It's a wonderful story, So Shina Peters as the lead actor. Ta ló recommend Shina Peters fún yín? I think it was still Chief Dúró Ládìpọ̀. Dúró Ládìpọ̀ ti kú before some. Anyway, mo rí pé Shina Peters was very popular and is a versatile musical instrument. So then we got a girl, a wonderful actress, Clarion Chukwura. She was about 18. In fact, something very funny happened in that production. Ìgbà tá a bá bẹ̀rẹ̀ field work, láti rán àwọn crew àti actor síwájú lọ sí Ilé Ifẹ̀ about a day or two káwa main people tó wá. So ibẹ̀ ni Shina àti Clarion ti mọ́ra wọ́n lè ṣe nǹkan tí àwọn young people bá ṣe síra wọn. So Clarion wá lóyún. Now, although she was a lady, she was very clever. Lọ́gbọ̀ngàn. So kò lọ bá Shina direct, kò lọ bá Chief Oluwabodere, wonderful man. Tó jẹ́ òun ló dá ṣẹlẹ̀ punch newspaper pẹ̀lú Samamuka. Tó jẹ́ ọ̀rẹ́ mi bàbá mi tí dé ni. So Clarion lọ bá pé òun lóyún fún Shina because ó mọ̀ pé bàbá Oluwabodere is a mentor to Shina. Oluwabodere helped many musicians, many artists. So Oluwabodere tó bá sọ story ẹ̀ fún yín ẹ máa rẹ́rìn lọ ẹ máa bọ́ ẹ̀ lórí sí àpapọ̀. Ó lóun pé Shina pé ẹni bàbá sọ pé òun lóyún fún ẹ. It's really impossible. Never, sir.
pé ó bá ṣe nǹkan kan ó ní but òun ṣe ẹ̀kan ṣoṣo lòun ṣe kò dẹ̀ sùn kò dẹ̀ dùn ní òun pàdùn but olúwàbọ̀dé wa sọ pé but ẹ̀kan ṣoṣo yẹn tó Shina Peters ó ní òun ti ń bá oríṣiríṣi girlfriend ṣeré láti nǹkan bí so many years pé wọn ò lóyún eléyìí just one night and kíní ẹ̀ ò dùrọ̀ pàápàá so Shina gbà láti recognize ọmọ tí Clarence bí it's called something Peters. Peter Clarence. Okay. Yeah. So ìgbà tí Clarence dàgbà tán ni Shina wá recognize it. But Shina misrode as a musician, in my opinion. Really? Yeah, because he was a very versatile musician, very good on the keyboard, very good on the guitar. And I can take credit in where I helped to orient him from pure juju to play something, more upbeat, But now, Kinewa Kosilori, he thought that he is the center of the universe. He sent away all his musicians, only Connie. Then why shift to play Angpolo? That's where juju has been destroyed. I want to share soundtrack, Money Power. No, well, compose. I think Donald was there. Anyway, but on your theater, but I composed most of the music and lyrics. But he sang them, have you? Yes, he featured. He's a very good showman, very good on the stage. Okay. But I think it could have been a bigger success if I had listened to people like me and concentrated on the music. But so that showmanship took what The same thing. The juju was a wonderful music. Where our pioneer in Shebere, our Ike Daro, but our Ebenezer Obey at the Sunny Ade. What she feel what that she Ankolo. So, listen, cotton play. Kosi any not a creative music at all. Ọkàn polówó bàbá kíní kan tó fẹ́ ìyá kíní kan tó kọ́lé mẹ́wàá. Wọ́n kíyàn ni. Yóò lẹ́ ń pè ní polówó àbí. Kì í ṣe music mọ́. Òwe kíkí yẹn ló ń mú owó wọlé. But iṣẹ́ artist ṣe pé àwọn àwo. Yeah, but juju has always been like that. No. Tí máa fẹ́ kíyìn sí báyìí pé ẹ̀bá mi tọ́jú. No. For instance. Bàbá mi Ọlá Balogun ẹ̀ tí mo jáde. No, juju is not like that. Tẹ́ bá wo àwọn composition Ike Daro, Angelina ó ti lọ wájú nǹkan kan bẹ́ẹ̀ yẹn, then mo ṣoríire. But àwọn náà láwọn kan náà fi kíyàn. No. Ọ̀tọ̀ fi polówó kí n lò. No. Mo ṣoríire yẹn kò fi kíyàn. It's something ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹlẹ́dàá. Because he was bàbá aládùúrà ni Ike Daro now. Gbogbo àwọn composition kò fi polówó, just one or two where tó fi that's not his life. At the same thing àwọn Ambrose Campbell nǹkan ọ̀rẹ́ mi gidi wọ́n kéré sí nọ́mbà yẹn. Fatai Orindola. Fatai Ọlágúnjú, wonderful man. Wọ́n polówó. Àwọn Sunny Ade àti Commander wọ́n dá gbogbo ẹ̀rú, wọ́n concentrate lọ́rọ̀ owó yẹn. Ìjọ kan wọ́n á béèrè lọ́wọ́ Sunny Ade pé kí ló fẹ́ fi gbogbo owó yẹn ṣe, because it's booked 2 years in advance and he was so clever pé ó fi yé ọ̀yàn propaganda yẹn ni pé tí Sunny Ade ó play ní funeral mama ẹ̀ àbí ní wedding ọmọ ẹ̀ ìkíní ẹ̀ ò tí ì ṣẹlẹ̀. So had so many booking ni pé tó bá rí Sunny fúnra ẹ̀ ó ní àwọn tó ń imitate Sunny style. The only person tó yàtọ̀ nínú wọn ni Yínká Ayéfẹ́lẹ́. Báwo ló ṣe yàtọ̀? But kì í ṣe òun play Sunny style àbí Ebenezer style. Òun play music tiẹ̀. So but juju lọ síwájú mọ́. Juju could have been a worldwide music. What's your juju music?
Juju music is tired, Abby. Yes, it's that Juju music cannot travel outside Nigeria because ìgbà tí Bob Marley ṣaláìsí, àwọn Island Record, they had an idea pé bóyá Sunny Ade could be the next big thing in African music. But they failed. Wọ́n náwó sí gan. They failed because kò yé wọn pé ẹni tó lè compose, kó lè arrange, kó lè perform, it's very rare. Kó wá ṣe pọ̀ bí Bob Marley àbí Fela. Sunny Ade is a showman. He does not create music. Music need different compartments. Most of the successful musicians, àwọn Duke Ellington, Miriam Makeba, àwọn Hugh Masekela, nǹkan bẹ́ẹ̀. Ẹni tó ń compose music yẹn is different. Ẹni tó arrange is different. Ẹni tó perform is different. It's very rare to have the ability láti ṣe gbogbo ẹ̀ pọ̀. So ìgbà tó ń try láti gbé Sunny Ade jáde, wọ́n náwó gidi nílò publicity kankan. He couldn't make it because he doesn't have the music. He doesn't have. He's not a creative musician, but he's a wonderful showman. To have best story state about. I remember one day, FILMMAKER, who is a wonderful man, the Olonse Evergreen record is putting together now. In fact, later, we advise him quick interview Omoe Bimbo. She's continuing her father's work. So FILMMAKER, he has the ambition to, to do archive of African music. Wonderful collection of music. One Shiloh by Anthony. He has support from a pastor financially. So Bimbo, she shares. I strongly advise you to interview Bimbo. I'm sure. So FILMMAKER ṣe one huge show ní Lẹ́kọ̀ọ́ ní Island ní Lagos City Hall fún Victor Laya. So lálẹ́ ọjọ́ yẹn mo lọ pẹ̀lú friend mi kan ó ṣaláìsí sí Yínká Alákìjà, wonderful person, very keen on highlife music, very keen on music. See, that's why it's not good to age, because most of the people to go close more to law. So one wonder why we pay more to shit. Yeah. Why? It's like a punishment because to have a lay. I don't see law. So one so pay the mass of pay the cocumo. Because on pay or travel or lost because kò ní tètè dé. Tí wọ́n ti sọ pé ẹni báyìí tí mo bẹ̀rẹ̀ ó pé ó lọ sí ìdálẹ̀ kò ní tètè dé. Kí ló dé why tó jẹ́ pé last production yìí ni Money Power produce after Money Power? Mi ò ní budget láti ṣe irú fíìmù tí mo fẹ́ ṣe. Rí support mọ́. Mi ò tiẹ̀ rí support tẹ́lẹ̀. I made a terrible mistake nígbà yẹn. Mo lọ yáwó ní bank láti fi ṣe film. Horrible mistake. I tell people, don't do it. So, you're not always knowing which film will be successful or not financially. So if you put your own money in it, you may succeed, you may not succeed. Now, gbogbo àwọn films tẹ́ ṣe wọ̀nyẹn kọ́ ṣe ní copies wọn. Yes, the wonderful thing is that there's an organization in France, Cinémathèque Française, to ní gbogbo collection àwọn film. Okay. Nigeria on interest. We have no cultural ministry. We have no cultural ministry in Nigeria. In fact, lẹ́yìn tí ẹni tó pèrè ní Bọ́lá Ahmed Tinubu, ìhun ṣe orúkọ ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, ẹlẹ́ni tó pèrè ní. Ó pèrè ní àmọ́ orúkọ ẹ̀ gangan. Because àmọ́ ẹni tó bí àmọ́ bí tó bí ó lóun lọ school kan adébẹ̀ wọn mọ̀. Anyway, ẹni tó jẹ́ aṣíwájú Nàìjíríà ń sin president ló ń jẹ́ orúkọ ẹ̀ ń jẹ́ wọ́n sọ pé orúkọ ẹ̀ ń jẹ́ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n tún máa appoint culture minister. Ó kọ́ lọ mú lady kan bẹ́ẹ̀. Lady yẹn has nothing to do with culture. Kò mọ̀ nǹkan pa culture, but
He's from a powerful family níbi Kano kankan. You see, kò mọ nǹkan pa culture. Now, wọ́n sọ kan, àwọn kékeré ń gbà yẹn, but Osagefo Kwame Nkrumah, he's a wonderful leader. Anytime tó bá máa travel láti Ghana, ó máa kó àwọn eléré dání, ó máa kó àwọn aṣọ, ó máa kó àwọn sculpture kankan. So he make an impact wherever he goes. Pé wọ́n gbórúkọ Ghana. Débi tí wọ́n bá sọ pé tí wọ́n bá dé ìlú ìgbé wọ́n yẹn pé I'm a Nigerian. I'm from Nigeria. Only what part of Ghana is that? Because Ghana nìkan ló ń gbọ́. Àwọn bíi Tafawa Balewa kọ́kọ́, they're non-entity. Àwọn kọ́kọ́ àmọ́ àwọn Amadu Bello, they're non-entity. They have no ideas. Am I saying something? It's true. Our opinion, sir. No. It's a historical fact. I lived it. So Lumumba is a leader. Wati àwọn CIA kankan pa Lumumba. All over the world, it was an opera. Because Lumumba wanted to work for his people. I want to be America Cabral. I want to be Steve Biko. These are leaders. Now, àwọn tó wà níjọba ń sìn ní irú Nàìjíríà kankan bẹ́ẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn olè ni wọ́n. Mobutu olè, Abacha olè. Ẹni tó wà bẹ́ẹ̀ ń sìn, wọ́n kàn yáwó kiri in the name of Nigeria. Wọ́n kàn fẹ́ fi owó yẹn ṣe. Now, débi tí Nigeria debt is so much. Àwọn ọmọ yín wọ́n lè san owó yẹn padà. Àdẹ̀bọ̀n nǹkan tó fẹ́ fi owó yẹn ṣe. Now, difference láàrin Nkrumah àti ẹni tó wà bẹ́ẹ̀ sí ni pé ìgbà tí wọ́n pe Nigerian president lọ sí Britain a few months ago pé state visit. Ẹni tó mú lọ as his main companion ni Lebanese kan ló ń pè ní Gilbert Chagoury tó máa ń fún contract kiri. So wọ́n mú lọ láti lọ polówó Nàìjíríà láti project Nàìjíríà. Wọ́n lọ bá ṣe contract bẹ́ẹ̀. So ibẹ̀ ní ibi tí lẹ́yìn àwọn meeting pẹ̀lú King Charles kọ̀ọ̀kan wọ́n fún Chagoury ẹ̀ ní contract láti ṣe iṣẹ́ ní Tin Can Island kankan bẹ́ẹ̀. Ǹjẹ́ yẹn dá? Ẹni tó wà lórí ìjọba is not promoting Nigeria, is looking for his own personal private interest. Is that not good? In the last, between 1985 and maybe 2015, kí lẹ ń ṣe láti fi survive? Mo ń kọ̀wé, mo ń ṣe music. Okay, you play music. I play music. I have a band called Iroko. Okay. I play music, but I'm popular, but I feel better because I was ignorant. Mi mọ̀ pé èèyàn wà lọ máa fún àwọn èèyàn ní television station àti radio wọn máa fún olówó láti promote. Dẹ̀bí àtọ́rí pé ẹ polówó bí tàwọn òbí àti sọ. No, mi ò lè polówó láíláí. What is it? But mo máa ń ṣe àwọn music, mo ní àwọn composition kan in honor of somebody. For instance, music kan mo fi ránṣẹ́ sí where I lè play for in honor of late Alhaja Gbadamoshi. Mo tún ṣe music fún Ebenezer Obey. Okay. Ebenezer Babatope. So irú àwọn music yẹn a máa lọ wádìí to know the history of that family. À ń polówó pé somebody something. No. A fẹ́ fún history. For instance, Alhaja Gbadamoshi yẹn Ìjẹ̀ṣà ni ọmọ ọwọ́ àbùkù lápẹ́ nǹkan kan bẹ́ẹ̀. Okay. So polówó. All right, sir. 2 more questions, sir. Yes, please. Ọba Lamidi Adeyemi. We are very close. Now, nǹkan tó mọ̀ ni pé Ọba Adeyemi is a product of St. Gregory's College. Àmọ̀wé ni. So, ó máa ń súnmọ́ àwọn musician, àwọn actor, àwọn it's not into politics. But they take iṣẹ́ seriously because èmi inú àwọn tó jọba ń sìn ọba ó wà ń bẹ̀rẹ̀ máa pè wọ́n tó pé ẹ̀mẹ́ wa ló máa ń fẹ́yàwó ẹ̀mẹ́ wa ló máa ló máa ṣe ní musical any social occasion ẹ̀ máa rí ọba. That's not our tradition at all. In fact, nígbà
ayé àtijọ́ ọba bí òrìṣàdé kì í jáde ìkan ṣoṣo ní the whole year ló máa jáde sí àwọn so ẹni pé adé yẹn ó tún ní bí veil àwọn níwájú àrójú ọba a lè rí ibi tí ọba ń jẹun tó bá máa sọ̀rọ̀ ó máa sọ kélékélé èèyàn máa wà ń bẹ̀ tó máa broadcast kan tí ọba wí and ọba is not an absolute ruler tí ó bá ṣe dáadáa ó máa yọ ń bẹ̀ wọ́n máa ní kó lọ commit suicide so ọba láti a ní system government wa kí àwọn òyìnbó tó dé àwọn òyìnbó ló dá gbogbo ẹ̀rú because ìgbà yẹn àwọn irresponsible people àwọn kind of outcasts ló wá ń ṣiṣẹ́ because wọ́n wá tètè gbọ́ èdè Gẹ̀ẹ́sì so èdè Gẹ̀ẹ́sì yẹn ló wá jẹ́ criterion láti get political office. Okay. Babatunde Kelani ńkọ́? He's a younger generation person. Ṣé wọ́n bá yín ṣiṣẹ́ ní gbogbo time produce? I think it was one film tí mo ṣe. Okay. That is Cry Freedom. But tó bá mi ṣiṣẹ́, but we were not lucky, That's a wonderful, very good lady called Fanika Ode. Òun ló kọ́kọ́ ṣe àwọn better, production. Òun ló ṣe, the real connection, Nollywood pẹ̀lú filmmaking ni pé wọ́n jáde láti television wọ́n máa ń ṣe soap opera. Lọ́lá Fanika Ode. Lọ́lá Fanika Ode. But àwọn òbí rapu àwọn èèyàn bẹ́ẹ̀ so ìgbà tó ń ṣe wọ́n ṣe ní NTA wọ́n ṣe Mirror in the Sun ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn. Now ìgbà tó yá there was an economic crisis in Nigeria ṣé àwọn how do I say company tó máa ń support àwọn soap opera yẹn wọn ò mówó wá mọ́ so àwọn èèyàn wá ní idea pé instead pé kán dúró de finance àwọn company àwọn publicity company pé kán kúkú ṣe fíìmù àwọn ibi soap opera yẹn sórí cassette kán tà direct fáwọn èèyàn so ẹni tó pioneer yẹn ni somebody called Obirapo pẹ̀lú ọ̀rẹ́ láti NTA ọ̀rẹ́ jẹ́ so wọ́n ṣe fíìmù kan tó pè ní Living in Bondage and then lẹ́yìn yẹn ni àwọn èèyàn tó mọ̀ gidi pa fíìmù tó wá jáde so Richard Mofe-Damijo àti lady kan so èmi nu wọ́n ṣe dáadáa that's a wonderful lady very good lady but wá lọ sílùú òyìnbó kò padà wá mọ́ there are some good actors and actresses there is a lady called Mercy Johnson mo wá wo fíìmù she's a very good actress you see acting is not acting shall I explain? Yes sir. Because ó yàtọ̀ sí stage try lórí stage you have to project your voice you have to do so that àwọn èèyàn á lè rí but film the interview it brings people very close so every slight gesture so for instance now tí wọ́n sọ pé màmá Olúwẹ̀ ṣaláìsí kò ní jáde wá máa ké pé my mother died it's stupid but he's a good actor ẹ̀rí láti ojú ẹ̀ láti expression pé ó mọ̀nà èèyàn pé you see so ọ̀pọ̀lọpọ̀ ní wọn kọ́ṣẹ́ yẹn. All right, sir. Lady tí mo sọ Mercy Johnson wọn lẹ́wọ̀n ti di adviser fún gọ́ọ̀mẹ̀ntì kan sí. Ẹ dárúkọ èèyàn kan sí Obirapo Chris Obirapo. Nínú publication kan Vanguard newspaper April I can't remember the precise April 11, 2026 he said I am the undisputed father of Nollywood. I think so. It's correct. You agree? Yeah, I was eyewitness. So, father kí lẹ̀yin jẹ́? I don't know. The father of cinema? Maybe, yes. Maybe. Yeah. But not Nollywood. Not Nollywood. I have nothing to do with Nollywood. You see, kò sí wẹ́kọ̀ tí àwọn politician Nollywood wá bá generation wọn pé uncle ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ṣe lẹ́yìn. There is a disconnect. Okay. There's a disconnect. So, as I said,
they made many mistakes 20 years ago. You know, they don't have the modesty or the interest láti wá béèrè lọ́wọ́ àwọn tó ṣíwájú wọn pé ẹ ṣàlàyé kíní ẹ kọ́ mi ní kíní. All right, sir. Ẹ sọ̀rọ̀ nípa film festival kan tẹ́ fẹ́ gbé film lọ tẹ́ need fund fún. Yes, that's right. I want you to talk about it, sir. Okay, now, film yìí Black Goddess. 30 ṣe ń gbà yẹn àbí? 40 years ago, Okay. 1983, something like that. Now, film ṣe wọ́n pé a work of art, tí wọ́n ṣe that is everlasting. So, mo ṣe film yẹn 40 years ago, but ìgbà tí wọ́n fẹ́ ṣe festival ní London nísìn láti honour creativity àwa èèyàn dúdú àwa Africa kọ̀ọ̀kan. Ìkànnì àwọn film tán choose nìyẹn tán, you know. So September 6 ló máa show ẹ̀ ní ibi tó ń pè ní Barbican Center. Okay. It's a major cultural setup. Okay. Now, àwọn tó organize festival yẹn, wọ́n ní enough budget láti sanwó hotel fún mi. Okay. But rówó air ticket. Okay. So bóyá ẹ máa bá mi. Nǹkan tẹ́ need ojú the flight tickets lọ sí London àbí? Sí London àti Paris because lẹ́yìn yẹn àwọn Cinematheque ní Paris àwọn náà fẹ́ show àwọn film mi. Okay. Because àwọn tó mọ̀ nípa film wọ́n respect iṣẹ́ mi gan. Okay. You know? In fact, about a few years ago, foundation kan láti America sọ pé Black Goddess yẹn is a work that should be preserved for the benefit of future generations. Okay. Wọ́n ti offer pé àwọn máa ṣe àwọn máa invest owó tó $1 million láti ṣe preservation negative kankan bẹ́ẹ̀ yẹn. Okay. But mi ò gbà because I didn't like the way it was being set up. I'm not financially interested in things like that. Okay. But I don't believe that people should just take advantage of my work to, you know. But ṣe tàbá rí àwọn èèyàn tó ready to support pẹ̀lú little funds. Yes, in fact, bá ṣe tẹ́lẹ̀ nìyẹn, do you know that the political parties, ìgbà táwa kékeré, àwọn èèyàn ló dáwọ́, you know, small amount of money. They run action group, tó fi run NCNC. Ẹ pè phone number yín so that at least a lè. Mi ò ní phone number yẹn lórí nsìn, but Ṣebí the same account number yẹn àbí? No, it's a different number. Account number. Account number is 101 Okay. 348 Okay. 7088 UBA Olatubosun Balogun. Okay. The account number tẹ́ fẹ́ káwọn èèyàn fi sí ní. 101 Okay. 348 7088 UBA Olatubosun Balogun. So any small amount, divide 2,000 naira, divide 5,000, because a lè máa retí àwọn olówó, a lè máa retí ìjọba. Kò sí ìjọba ní Nàìjíríà, kò sí ìjọba níjọba, a kò ní àwọn èèyàn tó ń take advantage láti máa kó jẹ. Níjọba. So ẹni tó bá ní 50,000, 20,000, 100,000 ẹ ṣáà fẹ́ gbàjọ láti fi ra. Because ìgbà yẹn wà the 1960s àwọn ọmọ iléèwé a máa ń dá kó láti pocket money wa. Okay. Sir, finally, sir, ìwé yìí, The Magic of Nigeria. Yes. And the cinema of Balogun. Àwọn kan náà ṣe ìwé yìí. Yes, láti Germany. Why tẹ́ ṣe reject ẹ? Wọ́n wá bá mi gan pé báwo lè ṣe, you know, wọ́n kọ̀ lọ because ìgbà yẹn mi ò sí Paris, ìyàwó mi ló wà ní Paris, wọ́n lọ bá pé àwọn fẹ́ ṣèwé, wọ́n gba picture lọ́wọ́ ẹ̀, wọ́n gba address àwọn èèyàn tó lè sọ̀rọ̀ pa mi, but wọ́n bá mi sọ̀rọ̀. So I was surprised pé àwọn Goethe Institute, àwọn German Cultural Center, wọ́n pè mí, ìgbà yẹn mo ń gbé Kútúnú, pé àwọn ní program kan pé kí n wá ìjọba báyìí láti Sèkó, and wọ́n dẹ̀ sanwó transport mi pàtí níbẹ̀ èèyàn tí mi ò rí tí mi ò mọ̀ wá dìde ó wá sọ pé òun fẹ́ launch ìwé yìí, ó dẹ̀ sọ pé òun fẹ́ ṣàlàyé bí ṣe ṣe fíìmù bí ṣe ṣe lé. It was a surprise because wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ti kú, bẹ́ẹ̀ ni pé mi ò sí láyé, wọ́n mọ ìwé tí mo fi ṣe lé. Òun lecture me about my own film. Can you imagine? Ó ṣàlàyé pé Wàtọ́lá Balógun ṣe léyìí, báyìí ló fẹ́ ṣe, báyìí ló fẹ́. It's ridiculous, àbí?
So gbogbo nǹkan kọ wọn kò yé wọn, inspiration mi kò yé wọn, nǹkan tí bó ní ṣe suffer ṣe nǹkan wọn kò yé wọn. Ta ló kó photos sílẹ̀ fún wọn? Ìyàwó mi ni, because wọ́n lọ bá lẹ́yìn mi. Okay. And you know, women can be gullible sometimes. Wọ́n sọ pé àwọn fẹ́ honor mi nǹkan kan bẹ́ẹ̀. What their aim ni pé wọ́n gbowó lọ́wọ́ German government to subsidize ìwé yìí. That is their interest. Okay. But they're not interested by film. Film mi ò yé wọn. But àwọn picture then ìyàwó mi tún fún ọ ní address a few people tó mọ̀ mí bíi Kẹ̀lání, wọ́n interview wọn kankan bẹ́ẹ̀ yẹn. But I was never aware of all these things. Mo lè yá yín ní ìwé yìí kẹlọ àwọn photograph yẹn. All right, sir. Wọ́n ti sọnù sí because I was victim of a fire accident ní orí mo ń gbé Sabo. Okay. So all my archives of over 40 years. What's the law? I had a big library, I had plenty of books, you know. I have to start life afresh at the age of 70. Tí mi ò lówó, tí mi ò ní kankan, láti lọ bẹ̀rẹ̀ ní Kútọ̀nù, because mi ò lówó tó láti rent ilé ń bí. Ilé ń bí báyìí sí ní Nàìjíríà, wọ́n san 2 years in advance. But ibẹ̀ I san monthly rent. So ibẹ̀ ni to gbéra. Ẹ ṣé gan ni daddy tí eventually ta rí interview yìí ta rí ṣe. Inú mi dùn pé kẹ́ wá because ọ̀pọ̀lọpọ̀ yọ ọkọ̀ gbọ́rúkọ mi wọn mọ̀ yín bẹ́ẹ̀ wọ́n dẹ̀ mọ̀ ibi tí wá nǹkan bẹ́ẹ̀ yẹn. And inú mi dùn pé mo ráyè láti ṣàlàyé bí ayé mi ṣe rí. Ẹ ṣé gan sir. And mo ti múra láti lọ. Ayé mi ti súnmọ́ end. And eléré ni mí, mo ti hope mi, mo ń gbàdúrà pé tí wọ́n máa ṣaláìsí kó jẹ́ pé lórí stage tí mo ń kọrin, ibi tí mo ń jó, kí n lọ láti ibẹ̀. Eléré ni mí, àmọ̀wé ni mí o, but eléré ni mí. And mo ti ṣàlàyé pé tí wọ́n ṣaláìsí, any part of my body tó lè useful fáwọn èèyàn tó need ojú àbí wọ́n need spare part kan fún wọn tẹ̀lé tó kù kọ́kọ́ dà sínú igbó káwọn ajá jẹ. Because èèyàn tó kú kò need ààrẹ mọ́. Do you understand? Gbogbo ẹni tó bá kú kò gbọ́n kankan, kò rí kankan. Anything tẹ́ bá ń ṣe speech tẹ́ bá ń ṣe, it's a waste of time. So, and we believe that there's life after death. So, to what shall I see? Throw the body away. I don't need it anymore. Thank you so much, sir. Thank you. Yes, sir.